Ó jẹ́ kì í ṣe ọ̀wẹ́ o. ọ̀wẹ́. Dòre ọ̀wẹ́. Òun lẹ ti gbọ́ yìí, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ó dá. Kí ni Yorùbá ń pè ní ọ̀wẹ́? Òkèlè ní Yorùbá ń pè ní ọ̀wẹ́. Mo lérò wípé ẹ ti mọ̀ yìí báyìí. Bí wọ́n bá bi yín níbikíbi nígbàkúgbà wípé kí ni ọ̀wẹ́, ẹ ti mọ̀ wípé òkèlè ni ìdáhùn rẹ̀. Onírúurú ọ̀wẹ́ la ní ní ilẹ̀ Yorùbá bíi iyán, ẹ̀bà, àmàlà, púpurú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo lérò pé ẹ ti mọ̀ yìí. Ó dá, ẹ tún já wo ìbéèrè kejì. Kí la lè pe shin guard ní èdè Yorùbá? Ohun tí a lè pè ní ohun ìdáàbòbò ojúgun, nítorí a fi ń dáàbòbò ojúgun ni, a lè ní ojúgun lásán. Ojúgun ni wọ́n máa ń wọ̀ sí láti ṣe ìdáàbòbò fún ojúgun. Àwọn agbábọ́ọ̀lù ni wọ́n sábà ń wọ̀ bí wọ́n bá ń gbá bọ́ọ̀lù lọ́wọ́. Mo lérò wípé ẹ tún ti kọ́ ẹ̀kọ́ kan lónìí. Ẹ fi ránṣẹ́ sí àwọn olólùfẹ́ yín kí àwọn náà kí wọ́n lè kọ́ ẹ̀kọ́. Èdè Yorùbá dùn, ẹ jẹ́ a jọ gbé lárugẹ. A kú ìpalẹ̀mọ́ ọdún o. Ojú wa máa rọ́dún. Ọdún ayọ̀ láṣẹ lágbára ọba mi òkè. Ire o, ire ọlá.